In Jesus' mighty name, there are certain three things I call chronic impossibility spirit. Stagnation. Number two, limitation. Number three, Holy Spirit. Number three, failure. Now, all these three things, they are not respected of anointing. Either you carry anointing from heaven. That is why you see a man of God sweating in the church, praying, going to Monday, on Sunday, you become alone to the church. Stagnation. You remain on his spot. If he's working in your family, before you can break forth, that blood needs to be changed. So that God doesn't miss you. That's what I mean. Then after that, I will release the topic. I will read the podium. I said, I don't need to lay us on you. Yo, then when the blood of Jesus comes, you will feel it. Somebody called me yesterday. From Lagos. He said, Pastor, I went to my office. My boss changed the chair. And I sat on it. When I was coming back, something entered to my breast. As from that moment, I was pinching the breast. I see something is walking inside. Amen. That is why you need to pray. Some few years ago, somebody coming from there. He said, Pastor, they said, I have a problem. He said, I've been spending money. I said, there is a lockdown. I can ask you to come to Shubu. But do you believe that there is a God that has a problem? He started praying. I pray in the morning. And I said, go. Go and get to a church. When she got there, they gave her the results. And the doctor said, no cause for alarm. Which means, diseases have been gone. The blood, when you need to take your blood, before miracle can happen, you're going to say, the blood of Jesus was speaking to us. No. Let's now sit. We are looking at something special. Something that has been troubling the whole nation. Something that has been troubling the whole universe. For some months now, we have been saying one thing or the other, lockdown. At the same time, we are having what they call climatic change. We have been expecting rain.
When the rain is not supposed to come, it came. Nígbà tí òjò yẹ kó tilẹ̀ rọ̀, ó rọ̀. Now, by his rain. Báyìí a nílò òjò. We are expecting rain. Àwa sì ń retí òjò. What caused it? Kí ló wá fà á? We are looking at what we call defiled offering. À ń ṣàgbéyẹ̀wò ohun tí a pè ní ìrúbọ tàbí ẹbọ èyí tí ò tọ̀nà rárá. Defiled offering. Ẹbọ èyí tí ò tọ̀nà èyí tó bí ìdíbàjẹ́. Let's quickly look at Psalm 106. Ẹ̀jẹ̀ ká ṣàgbéyẹ̀wò ìwé orin Dáfídì orí kẹfà lé ọgọ́rùn-ún ó lé mẹ́fà. Psalm 106. Orí kẹfà lé lọ́gọ́rùn-ún. You're looking from verse 36. Láti ẹsẹ̀ kẹrìndínlógójì. From verse 36. Ẹsẹ̀ kẹrìndínlógójì. And they served their idol. Wọ́n sì ń ṣe òòṣà wọn. Which were a snare unto them. Èyí tó sì di ìkẹ́kọ̀ọ́ sí wọn. And they served the idols. Wọ́n sì ń ṣe òòṣà. Which were a snare unto them. Èyí tó jẹ́ ìkẹ́kọ̀ọ́ sí wọn. Take note of that. Ẹ ṣe àkíyèsí yìí. Two. Èkejì. Yeah. When the Bible say yeah. Àti ìwé kan bá sọ pé yeah kíyèsí. Exclamation. Ó túmọ̀ sí pé ó ṣe pàtàkì ìyẹ̀wò. Exclamation. Ó túmọ̀ sí pé nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀. Yeah. Yeah. They sacrifice their sons and daughters. Wọ́n fi ọmọ wọn lókùnrin àti lóbìnrin rúbọ. Unto devils. Sí ẹ̀mí àìmọ́. Unto devils. Sí òòṣà. They don't mind. Wọ́n ò tí ẹ̀ kọ̀. They don't have sympathy. Wọ́n ò tí ẹ̀ ní àánú rárá. If they could sacrifice their own sons and daughters. Bí wọ́n bá lè ṣe ìrúbọ pẹ̀lú ọmọ àti ọmọ ọmọ ọkùnrin àti lóbìnrin. Now tell me. Báyìí wá sọ fún mi. Who else they cannot sacrifice? Àwa ló tún kò tí wọn ò lè fi rúbọ. Tell me. Sọ fún mi. I learnt when I was in Ìpẹ́túmọ̀dù. Mo kọ́ àṣìjẹ́ pé yébé nígbà tí mo wà ní ìlú Ìpẹ́túmọ̀dù. That they have more than 137 idols. Ṣé òòṣà? Ó dín mẹ́ta nínú ogójì ó lé ní ọgọ́rùn-ún ni wọ́n ní ilẹ̀ náà. Ìní ilé ìfẹ́. Ní ìlú ìfẹ́. And every day. Àti ní ojoojọ́. Every except one day which they call ọdún ọlọ́jọ́. Àfi ọjọ́ kan ṣoṣo tí wọ́n pè ní ọdún ọlọ́jọ́. They perform sacrifice. Wọ́n á máa ṣe ìrúbọ. They worship all these idols. Wọ́n á máa sin gbogbo àwọn òòṣà wọ̀nyí. And we are saying we are having one problem or the other in the world. Àwọn sọ pé a ní ìṣòro kan àbí òmíràn ní ní àgbáyé. Not only in ilé ìfẹ́. Kì í ṣe ní ìlú ìfẹ́ nìkan. In China. Kódà ní China. They have one idol. Wọ́n ní òòṣà kan náà bákan. In which they use drum. Èyí tí wọ́n máa ń lo ìlù fún. If they did not beat that drum. Bí wọ́n bá lo ìlù yìí. The king. Ọba. They assume. Wọ́n sọ ọ́ ní wọ́n náà lò wọ́n rò ó pé. That their king. Pé ọba wọn yóò kú. Every year. Lọ́dọọdún. They use 21 virgin. Wọ́n á máa lo àwọn wúndíá òkànlélógún. To beat this drum. Láti lo ìlù yìí. Many defiled offerings are going on underground. Àwọn ẹrúbọ àìtọ́ èyí tó ní ìdíbàjẹ́ ń lọ lábẹ́lẹ̀. Many defiled offerings are performing every day. Ọ̀pọ̀ ìrúbọ èyí tó ní ìdíbàjẹ́ ni wọ́n ń ṣe lójoojúmọ́. Even our so called politicians. Kódà àwọn olóṣèlú wa gan pàápàá. They too dey involved. Àwọn náà wà ń bẹ bákan náà. Their own is even more terrible. Tẹ̀tí wọ́n tiẹ̀ tó burú jáì. And we are saying. We have problem. A sì wá sọ pé a ní ìṣòro. How will we not have problem? Báwo ni ìṣòro ò ṣe ní wà? One day. Lọ́jọ́ kan. Somebody came to our church. Bẹ́ẹ̀ ni kan wá sí ilé ìjọsìn wa. In the north, in Gombe state. Ní Gombe state, ìpínlẹ̀ Gombe. And said he has a confession. Ó wá sọ pé òun ní ìjẹ́wọ́ kan. That he too went to the burial ground to do something. Pé òun náà lọ sí ibojì òkú láti ṣe ohun kan. To look
for power. Lati o se awari agbara. Money. Lati wa agbara fun. To increase his own. Lati ko wo ko wo to ri ko le gugo ko le gugo. He was amazed what he saw in that day. O wa wi pe o ti eya o le ro o to n ba ninu isaku na. That he was trying to pick his own small thing. Ebi o na ti gbianjo lati yo nkan kekere to na fe lo. A car drove into that. Oko kan si wa wole. And a man came out with a boy of 10 years old. And he brought out one long knife. And he slaughtered that boy standing. He slaughtered him. And he tied the mess of the boy. And he put it on his head. And the blood was gushing out. Now, over a single silori. To his head. Over a single silori. Until the blood came out. Yeah, enough. Don't fit. And he threw the remaining. Osi two kuruaya. Kuruara. And he went into his car. Osi wono akore. Osi lo. He mentioned the name of that person. Odaro kore ni na. He mentioned him. Odaro kore. Confidentially. Ni koko. But to my amazement. Ama si yale no mi. The same. They mentioned and I can't now in power. Oh, in Nigeria. It's now in power in Nigeria. They made the fire of one and they defiled the nation. Let's quickly look at number 35. Number 35. 33. Ese Iketa. The logo. The book of number. We no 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 Mary. 35:33. Are we there? Jati wale baby. So you shall not pollute the land wherein you have. Ẹ má ṣe sọ ilẹ̀ yìí tẹ̀ yín wà ní dídí bàjẹ́. For blood it defiled. Nítorí tí ẹ̀jẹ̀ ń ṣe ohun di. The land and the land cannot be cleansed. Ilẹ̀ náà kò sì lè di ìwẹ̀nù mọ́. Of the blood. Nípasẹ̀. That is shed therein. Èyí tí a ti ta sí. But by the blood of him that shed it. Àmọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ ni tí ó ta á sílẹ̀. Defy not therefore. Which ye shall inhabit. Èyí tẹ́ yóò gbé inú rẹ̀. Wherein I dwell for. Ẹ̀tọ́ ibi tẹ́ yìí gbé wà. I the Lord dwell among the children of Israel. Àwọn ọ̀rọ̀ sì ń gbé láàrin àwọn ọmọ Ìsírẹ́lì. When we define the soil. Nígbà tí a sọ ilẹ̀ náà di ìdíbàjẹ́. Every time. Ní gbogbo ìgbà. And you want something good to come out of the ground. Ohun tó dára kó jáde láti inú ilẹ̀ náà wá. It is impossible. Kò ṣeé ṣe. It is impossible. Kò ṣeé ṣe. And that is why Christians have to pray. Eléyìí tí Kristẹni gbúdọ̀ gbàdúrà. And have to stand against idolatry. Agbóni ọ̀dìdẹ tako ìbọ̀rìṣà. In your home you have to stand against idolatry. Ẹ̀yin olè ogún ọ̀dìdẹ tako ìbọ̀rìṣà. In your office you have to stand against idolatry. Ẹ̀yin olè ogún ọ̀dìdẹ tako ìbọ̀rìṣà. In the nation you have to stand against idolatry. Ẹ̀yin olè ogún ọ̀dìdẹ tako ìbọ̀rìṣà. By pampering them. Nípa rírọ̀ wọ́n kíkọ́ wọn. Will bring calamity, bring calamities to the nation. Oh boy, ìdààmú àti àjálù búburú wá sórílẹ̀-èdè náà. That is what we are facing now. Èyí náà sì ni ohun tí a ń dojúkọ báyìí. Because of our time. Nítorí àkókò wa. I will not be able to go further. Mi ò nílé lọ síwájú sí. But when you get home, you can read Ezekiel. Àmọ́ tí a bá délé kaka ìwé Ezekiel. Chapter 20:16. Orí ogún ẹsẹ̀ kẹrìndínlógún. Levitikus 17:7. Levitikus orí kẹtàdínlógún àti ẹsẹ̀ kejì. They talk about how the fire offering. Ó sọ̀rọ̀ nípa àwọn ìrúbọ èyí tó di ìdìbàjẹ́. Broad pandemic. Èyí bíbí ìdìbàjẹ́ ẹbọ ìdìbàjẹ́ ti mú àjàkálẹ̀ àrùn wá. Broad pandemic. Ó ti mú àjàkálẹ̀ àrùn wá. There is no nation. Kò sí orílẹ̀-èdè kan. That is offering or making offering to devil. Tó ń ṣe ìrúbọ sí ẹ̀mí àìmọ́ tàbí sí òkùnkùn. And succeed. Tó sì ṣe rere. He can never. Kò lè ṣe rà. God hates such nation. Èrò orílẹ̀-èdè bẹ́ẹ̀ Ọlọ́run kórìíra rẹ̀. He hates such nation. Ọlọ́run kórìíra rẹ̀.
We have to pray now. A nilo lati gbadura bayi. We need to pray. A o gbadura bayi. Just three prayer. Adura meta pere. Just three prayer. Koko adura meta pere. I will hold you. Masiro. To pray. Lati gbadura. The scriptures say. Ewe ni mo bi. Right from the time of John the Baptist. Lati gba adura no ni ti jebo. The kingdom of God has suffered. Ijabo oro ti afagbara won. And violent ticket. Awon alagbara lo se ise pada. Violent ticket it by God. Awon alagbara lo se fi baba. So if you want to be delivered from the fire of free. Ro ba kuro ninu irubo ijibaje. We have to put effort. O nilo lati fi itara. In our prayer, ẹnu àdúrà rẹ. It is not a gentleman's prayer. Kì í ṣe àdúrà ẹni tí ò ti ẹni tí ò ti ẹyọ rẹ lẹnu rárá. The idol does not gentle. Nítorí òòsà gan kì í ṣe èèyàn tó rọrùn rárá. It's not gentle. Kò rọrùn rárá. So if you want to take anything out of that. Ó wá fi gbọ́ kó lọ́wọ́ rẹ̀. But you want to stop idol. Ó fẹ́ dá ó fẹ́ ṣe ìdájọ́. Your prayer has to carry fire. Ìyẹn ni pé àdúrà rẹ gbọ́dọ̀ níná nù. It has to carry fire. Ó gbọ́dọ̀ níná nù. Let's rise up now. Ẹ jẹ́ ká dìde dúró lórí ẹsẹ̀ wa. We are going to pray number one prayer. Àwọn gba kókó àdúrà àkọ́kọ́. Say, agent of darkness. Gbogbo ẹ̀yìn ìsọ̀wọ̀ mọ́tò òkùnkùn. Agent of darkness. Gbogbo ẹ̀yìn alábàáṣe òkùnkùn. That is defiling this nation. Èyí tó ń sọ orílẹ̀-èdè yìí ni ìbàjẹ́. With its offering. Pẹ̀lú irúgbọ́ rẹ̀. With Shrine. Ó yẹ ìgbà ìtàkùnkùn yìí. Lórúkọ láti Jésù. Be destroyed now in the name of Jesus. In Jesus' name we pray. Amen. You pray number two. Don't be afraid, yo. My bro. I know they are watching me. Mama, don't worry. And I don't mind what they may say. Me o se ko. Won na fe so. Or any action they may take. Me o pe kita nipa igbese ti won ba gbe. You are going to pray. Ó gbàdúrà báyìí. Anybody in our government. Ẹlẹ́kẹ̀lẹ́ nínú ìṣèjọba wa. That is making offering to devil. Èyí tó ń ṣe ìrúbọ sí òkùnkùn. Anger of God. Ìbínú ọlọ́run. Destruction of God. Ìparun ọlọ́run. Is it still true? Ó yá bẹ̀rẹ̀ wọ́n lórí rẹ̀. Lórúkọ láti Jésù. Anger of God. Destruction of God. Ìbínú ọlọ́run. Ìparun ọlọ́run. We are going to plead the blood of Jesus. I want to say, read it here that the only thing that can cleanse away. I can't even remember all kinds of things. The effect and consequence of before the blood. Allah, yeah, to God. You go and imagine it. Through the blood. Now let me pass it. The blood of the Lamb. The blood of the Lord of Jesus. Jesus. You are going to cry now. Bless our land. Bless our land. Where the man of blood of Jesus. Judges. Bless this land. Where the human. Against every pollution. Lọ́wọ́ gbogbo ìdíbà jẹ́ àti ìdàgbúrà bọ̀. That has been placed upon it. Èyí tí wọ́n ti dá sí orí rẹ̀. Through the abominable sacrifice. Látàrí àwọn ìrúbọ ìdíbà jẹ́. In Jesus' mighty name we are praying. Ní orúkọ láti Jésù ní àgbàdúrà. God bless you, let us be seated. Àlọ́ ìbò kan fún yín, ẹ̀jẹ̀ ká jókòó. We bless the name of the Lord. Àbò kan fún orúkọ Olúwa. Today is the last day of this program. Ẹni ọjọ́ tó kẹ́yìn ètò yìí. And we appreciate God in the life of all the ministers of God that God has used. Àmọ́ rírí Ọlọ́run nínú ayé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run èyí tí Ọlọ́run ti lò. Our confidence is that. Ìdánilójú wa ni pé. God will never permit us to gather in vain. Ọlọ́run ò ní fàyè gbà wá láti péjọpọ̀ lórí asán. Since 2016. Láti ọdún tí a dárúkọ yìí. There is always result. Èsì a máa wà. There is always result. Èsì máa ń wà. At least two out of the four ministers of God that has ministered in this program. Méjì nínú ìránṣẹ́ Ọlọ́run mẹ́rin tí wọ́n ti bá wa sọ̀rọ̀ ní ìlú ètò yìí. Talk about rain. Wọ́n sọ̀rọ̀ nípa
and now we are rain. Nípa òjò. And now we are about to round up. Àbáyé a sì fẹ́ mú wá sí ìdádúró. And the heaven is open. Ọ̀run sì ti ṣí. Let somebody shout hallelujah. Beloved. Olùfẹ́. God is still God. Ọlọ́run sì jẹ́ Ọlọ́run síbẹ̀. And he is God that defend his interest in his people. Ó sì jẹ́ Ọlọ́run tó ń jà fún ìfẹ́ ọ̀kan rẹ̀ nínú àwọn ènìyàn rẹ̀. The Bible says. Bí ẹ̀fọ́ wípé. Though we are being persecuted. Ó tilẹ̀ jẹ́ pé à ń pọ́n wa lẹ́jú. But the Lord is there for us. Àmọ́ Olúwa ń bẹ níbẹ̀ fún wa. Shout a thunderous hallelujah. Hallelujah.